Furniture is one of the most important home accessories. It adds style and elegance beside their primary functional designs. They contribute to the beautification and aesthetics of a place. The world production of furniture is estimated at over $350 billion, out of which the Nigeria's market share is 50 billion naira. The furniture industry has improved in Nigeria from just the roadside carpentry to the creative arts of combining wood, metal, cushion to give glamour and beauty to chairs, tables, wardrobes, cabinets, and other household furniture. The market for the furniture industry would always be in demand because everyone needs furniture for countless reasons. In Lagos, there is a furniture market where you find all types of artisans, materials, and tools for furniture making. The market is well coordinated with a chairman and organized rules. Àti kọ́kọ́ wà ní wash tower ní Ṣomolúrí wọ́n ń pè bí kan ní Enípákó ní Onípànù ńbẹ̀ yẹn àwa náà lè Enípákó tá wà ńbẹ̀ nígbà náà lọ́hùn lẹ́yìn ìgbà yẹn a ti tún wà ní ilé epo Àjíìpù tó wà ń Fádé ibi tí bridge ẹlẹ́sẹ̀ wà ń jọ sí lẹ́yìn tá a kúrò ńbẹ̀ la ṣẹ̀ṣẹ̀ wá lọ sí Káyọ̀dé níbi táwọn onírin wà nísìn akúrò mẹ́rin 1977 la wọ́ sí bíbá yìí ká tó wá dé bíbá yìí ilé kiri pé kí ọjà ó dìgbà tó bá ń yá kán ní ká kúrò lórí ilẹ̀ àwọn ọlọ́dani tó fún wa ńlẹ̀ tàbí ẹbí tó fún wa ńlẹ̀ ló mú kí àwọn bàbá wa àgbà náà lọ́hùn kí wọ́n gbégbèsẹ̀ lórí ká gba ilẹ̀ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó láyé LSDPC so àtìgbà yẹn la ti wá béèrè fún ilẹ̀ tó jẹ́ pé ó jẹ́ àyè ibi tíjọba yà sọ́tọ̀ fún kátàkárà tàbí iléeṣẹ́ ìdí tó gbé wa débì nìyẹn so ìjọba Lagos State ló fún wa níbí láyé LSDPC èmi lálága karùn-ún àwọn alága tán ti lọ ẹ̀yẹn la ní John Oyè bàbá dàgbà wọn wá sọ́jà mọ́. Ó di mẹ́ta bẹ́ẹ̀ yẹn gbà tí bàbá dàgbà tán wàá sọ́jà wọn ni Ṣùbẹ́rù Àkànó nánà wàá tún bọ́ síbẹ̀ àwọn kú ní April 2016 gbàyẹn ló ṣẹ̀ wá kan èmi Isiaka orí oyè títí dìgbà tá a wá wà yìí kì í ṣe pé a lè lé ọgọ́rùn-ún márùn-ún èèyàn yìí táyìn lóyìnbó ń pè ní 500 jù bẹ́ẹ̀ lọ ni omi ò sọ pé 500 jù bẹ́ẹ̀ lọ àtẹnirà àtẹnità a lè lọ́gọ́rùn-ún márùn-ún lọ́kùnrin lóbìnrin a kà àwọn ọmọọṣẹ́ ìkọ́ṣẹ́ o tó yẹ pé ń kọ́ṣẹ́ furniture upholstery welder oríṣiríṣi iṣẹ́ tó jẹ mọ́ building materials tó jẹ mọ́ nǹkan kọ́lé torí níta base lé lórí gan nìyẹn àti pákó plywood oríṣiríṣi nǹkan kọ́lé tó dé di páànù cement kọ́kọ́rọ́ ìṣó gbogbo nǹkan kọ́lé àwọn kan wà tán tó ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan wà tó yẹ pé ibi náà ti kọ́ ibi náà tún wà ọgọ́rùn-ún márùn-ún tètè ẹ̀ ní àjùbá ń lọ àpọ̀ lórí ti environmental tó sọ wàá rí i pé ńgbà tí wọn náà débi láàárọ̀ yìí ò lè wọlé a ti bẹ̀rẹ̀ environmental láago 7 a parí ẹ̀ láago 9:30 tó ra nígbàgbọ́ nú Ọlọ́run tàbá dúró láago 9:30 yẹn kò sẹ́ni tó gbọ́dọ̀ tajà hàn ní tàwọn òníra environmental gbogbo ọjà ti mọ́ so mùsùlùmí á gbàdúrà àwọn ẹgbẹ́ oní àjọ nígbàgbọ́ àwọn náà á gbàdúrà ìyẹn ló máa gbé adago 10 kálukú tó padà sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ètò tíjọba filẹ̀ bọ́jà wa yìí ṣe tó yẹ àti bó ṣe rí o ò lè ríbi tán gbé ń ta ọtí bì tó dẹ́ni tó ti mu tí yó ó lè hùwàkíwà àgbà kéèyàn ò jalè ẹni bá ti jalè a máa lè kúrò lọ́jà ni àdẹ̀gbà kéèyàn ó jà gbogbo nǹkan tó wù kó lè rí bó ṣe bí ẹni tó wá fẹjọ́ sùn alága tó bá ti dọ́dọ̀ alága pe àwọn ọmọ ìgbìmọ̀ agbọ́tọ̀tún agbátòsì ní tó bá yẹ ká fi ṣàtúnṣe bẹ̀ á dẹ̀ ṣe a lè dẹ́lòmíì lẹ́jọ́ pé òkè lọ gbélé ọ̀sẹ̀ méjì ẹni tí ń tajà ojoojúmọ́ tó máa ń tó ń rí lójúmọ́ ta ni kó lọ gbélé ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ kan tó bá padà dé ṣe mọ̀ para àárọ̀ n tó mú jàrá jọ sí títú ẹ̀ bá ti ń bọ̀ á mọ̀ pé kó ń lọ fẹjọ́ sùn òun lọ́nà àbáyọ so ara àwọn ètò tán bàbá rẹ̀ ti là á lẹ̀ nìyẹn ó dẹ̀ wà bẹ́ẹ̀ títí dè ní ìní àbí ó dẹ̀ ṣe máa rí lọ náà nìyẹn àgbà owó àgbà pọ̀ lọ́wọ́ àwọn èèyàn bí kì í ṣe pé irú ilẹ̀ nísìnyí ìdọ̀tí tán bá lò nígbà bá fẹ́ sanwó lọ́mà ṣe mọ̀ pé ó di dandan so à ń gbà yẹn lówó tí ò ga àwọn èèyàn lára tó jẹ́ pé kò tiẹ̀ ní wọ́n lára ńgbà tí a ti wà bá a ṣe fi wà yẹn kò sówó kan tá à ń gbà kọjá owó ìsọ̀tán bá rẹ́ǹtì tán sanwó ẹ̀ lọ́dún kò sí owó túláàsì kan tó ìnájà kan àbọ̀wọ̀n rajà kan bí wàá lè sọ pé wọ́n ń gbà lọ́wọ́ àgbowó car park àgbowó ilé ìgbẹ́ ilé ìtọ̀ gbogbo ẹ̀dẹ̀ la ní tó yẹ pé tí wọ̀gán bá tiẹ̀ débẹ̀ wàá fẹ́ lè sùn bẹ̀ pé a ṣé bí náà dẹ̀ lẹ pé nílé ìgbẹ́ lẹ pé nílé ìwẹ̀ nílé ìtọ̀ tá a tọ́jú gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Lagos State fẹ́ gbogbo àdẹ̀ náà wá ń yẹ̀ wá wò Lagos State yẹn wọn yé wá wọn wá láti Aláùsá wọn wá láti local government ẹgbẹ́ ní pákó ní Lagos State gan-an àwọn gan tó ń wá tọ́ra jẹ́ kókó kan nínú ọjà tó jẹ́ ọmọ ẹgbẹ́ Lagos State Building Materials Association ajẹ́ kókó kan so bá a ṣe ń tò díẹ̀ díẹ̀ nìyẹn tọ́lọ́ndẹ̀ ń fún wa tó challenge ta ní pọ̀ díẹ̀ ó kàn yẹ pé bórílẹ̀-èdè wa ṣe fi ń lọ ni tí gẹ́gẹ́ bí ìwọ náà ṣe rí ńgbà tẹ wọnú ọjà àwọn iṣẹ́ tó ń jáde ń bí báyìí ọ̀pọ̀ ẹ̀ ní tán bá gbé déta tán bá sọ fún wọn pé wọ́n import ẹ̀ ni wọ́n ní jiyàn yìí torí aláwọn òṣìṣẹ́ tí wọ́n kájú ẹ̀ anything furniture bó jẹ́ ìtàn fi irin ṣe bó jẹ́ ìtàn fi gi ṣe bó jẹ́ ìtàn fi bọ́ọ̀dù plywood ṣe ṣùgbọ́n ọ̀pọ̀ nǹkan tá à ń wí yìí ló nídìí ọ̀pọ̀ owó materials ta dẹ̀ ń lò jù local materials ní tó yẹ jẹ́ pé tán bá ṣe finishing ẹ̀ tán àti ẹ̀ tó dájú tìlú tán gbé alátòkèrè lọ irú ẹ̀ tí wọ́n ti kó jáde láàárọ̀ yìí wọ́n náà pàdé nǹkan tán jáde lọ nígbà tí wọ́n ṣí géètì tá a pàdé environmental lẹ́ẹ̀kan so gbogbo orú àwọn kan báwọn yẹn ṣùgbọ́n kíjọba ó gbégbèsè àti kún wa lọ́wọ́ kí nǹkan yẹn lè di tí ó kárí gbogbo Áfíríkà tí ò ní mọ Nàìjíríà nìkan bọ́jà wa ṣe fi rí yìí láti Àbújá àwọn kan wà tó yẹ pé ní showroom ibi náà ti wọ́n produce sales wọn ọjà tó ń tà ibi náà ti ń ṣe tán lọ kó sí showroom lábàá ti tan náà sí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run fi ń pọ́n wa ló dẹ̀ fi ń yìn wá so tíjọba bá kún wa lọ́wọ́ nípa pé kán fìnáǹsì wa béèyàn bá ṣe lówó ṣòwò mọ́ ni a ṣe jèrè mọ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ni a ṣe rágbéga lẹ́nu òwò yẹn tó wò ní nìyẹn wàá rí i pé ẹni tó ń fi 1000 ṣòwò èrè ẹ̀ ò lè dàbí ẹni tó ń fi 10,000 ṣe ẹni tó ń fi 1,000,000 ṣòwò a lè fi wẹ́ni tó ń fi 50,000,000 ṣe béèyàn bá ṣe lówó ṣòwò mọ́ náà lè èrè ẹ̀ ó ṣe pọ̀ tó náà dẹ̀ ni ayé á fi mọ̀ sí. Well, I've been in the business for a very long time because I started the business with my dad around 1985. I'm still in secondary school then. At earlier stage, I had the mind of being a postman, but my dad said he wanted me to go into business because he have a lot of achievement that he made in doing the business. And as time goes on, I later joined my dad in doing the business. I later have interest in doing the wood business. I give glory to Almighty God because the business is a good business, and if you can try to have interest in what you are doing, at least I know that you never regret in doing whatever you are doing. We have a lot of different type of woods that is even uncountable, most especially in Southwest here. We get wood from different states in Nigeria here. Starting from anything from Ijebu, Ode, Shagam, Ore, Bini, Ondo, Idori, Owo, Ifon, Sobe, Agbanikaka Empire in Onwa, All that kind of, we get wood in many different states in Nigeria here. Just for example, we have mahogany. Mahogany is a redwood and they use it for furniture wood. Just like bed, shelf, door, architrave and so on. They use it for many things. We also have black afara, we have mazonia, we have teak, we have abora, we have idigbo, we have eku, and so on and so forth. And that's what we are even be using for a very long time in Nigeria here before they started bringing the imported board and all these things. The wood serve more longer than the board. The board have different type. We have the one that lasts longer and which we have the one that don't even last longer. But I still prefer, due to me, I still prefer the wood than using the board. If at all, if I'm doing anything in my house, I always prefer using the wood. The difference there is not very much, but difference between the local one, the local board and the wood that we use here, the wood lasts longer than the imported board, and most of this imported board. They process the wood here, which they even take down to that place to go and made as board, and they'll still bring it back for us here. That's due to the government, because the government supposed to even work on that, which if at all, if something will even happen like that, what we have here, they're supposed to produce it here. Not that they'll take it over there and they later do the processing and they later bring it for us here, which is not even an idea. I didn't even support that. We encounter a lot of challenges on that because bringing the imported boards down to Nigeria make the wood business to go down, which at least the way we even enjoy doing the business, the wood business before, is quite different from the way we enjoy it now. In Nigeria, yeah, some people know the quality of the wood, which they still patronize us. Most especially, some of my father's customers that they are in old age, they normally even tell their children and most of their colleagues and family that if you want to do something like this, it's even more better for you to go for wood, because now people are now coming back to get the wood and to use it for whatever they want to use it than before that. Everybody just faced the imported material that this was, but because what they see that they gain a lot, and the time of using the Nigeria something here, they see that is even more get lasting than using the imported wood. Under the normal procedure, you're supposed to learn whatever you want to do. Probably because if you don't even learn, you will not be able to go far in doing it, because along the line, you see people that they will tell you that they want to supply you wood. At the end of the day, they will just collect money from you, and which something will not be done. But once you what you want to do, after all, if anybody even want to bring what is not supposed to bring into the business, you say, oh, no, that's not the way I'm supposed to go, this is the right way I'm supposed to go. It depends on how the person have the sense and the knowledge of learning, because some people may even be there between 1 year, they will capture whatever they want to capture about learning about the wood or to do a wood business, but some people, they have a dull brain, maybe they will use about 3 to 4 years. Wàá rí pé mo sọ nínú ọ̀rọ̀ mi pé à ń tà à ń rà ni àwọn ọlọ́dàn ni tí wọ́n wá rẹ́ǹtì ṣọ́ọ̀bù bí ọ̀pọ̀ wọn ni wọ́n na pàápàá àwọn ọmọ kéékèèké ìsìn ìmíì parí ní polytechnic àwọn tó parí lọ́fà tó parí yàbá tó parí káàkiri tẹ́ pé bíi náà ti wọ́n ń ṣiṣẹ́ wọn so àwọn wọ̀nyẹn ń gbé sórí social media but àwa gẹ́gẹ́ bíi àbàbọ̀ ọjà tẹni ó lọ́jà àwọn ò tí ì wọ social media so mo pé ayé jọ́sí ńlòbí ń sọ fọ́mọ pé iṣẹ́ ìdandan ni kò kọ́ níbi tí ayé dé nísìn iṣẹ́ tó bá wu ọmọ láti kọ́ nígbà tọmọ báyìí ti sọ fún ìyá àti bàbá ẹ̀ pé iṣẹ́ yìí ló wu òun kọ́ àwọn tó mọ̀ wá ń bí báyìí tán mọ irú nǹkan tó ń jáde ń bí àwọn amọ̀mọ̀ wa sọ́dọ̀ ọ̀gá tí wọ́n mọ̀ tó ń ṣiṣẹ́ lábẹ́ àkóso ọjà títí wa tírú ọ̀gá yẹn bá ti wá gbọmọṣẹ́ yẹn á jẹ́ káwa tá a já lákòóso ọjà ó mọ̀ pé ọmọ ọmọọṣẹ́ kan wá fóun o iṣẹ́ báyìí tó fẹ́ kọ́ rẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe rẹ̀ àdẹ fàdúrà sí pé ká máa lọ ṣe irú àwọn bẹ́ẹ̀ yẹn pọ̀ tó jẹ́ pé ńgbà kọ́ṣẹ́ tán ibi náà náà ti tó ń ṣiṣẹ́ yẹn náà tá bá ti kọ́ṣẹ́ yẹn èyí tó bá ráyè síbi á dúró ń bí èyí tí ò ráyè bọ̀tọ̀ pọ̀ wọn gan náà ń dúró ń bí torí wọ́n mọ nǹkan tí ibi ń bí ẹ sì mọ̀ pọ́rọ̀ ṣẹ́rè o kò èèyàn mọ̀ tán bọ́n bá kọ́ ṣiṣẹ́ mi tó bá dàbí pé ó fẹ́ pa wọn lórí asáré lọ bí wọ́n bọ́ ọ̀gá tó kọ́ wọn àwọn ọ̀gá tó pọ̀ mí sọ́mọ pé ọ̀tọ̀ lọ̀gá ọ̀tọ̀ tún ni ọ̀gá so wọ́n pọ̀ mí báyìí bẹ́ẹ̀ ìgbà tí state government fún wa nílẹ̀ ń bí ọ̀pọ̀ nǹkan náà náà máa fún wa ṣùgbọ́n nígbà tán tiẹ̀ ti fún wa nílẹ̀ ta ti ń ríbi tajà wa rajà wa àwa náà ò béèrè mọ́ ò bọ̀ tán bá gbé wa lọ́la à ń retí ẹ̀ o tó ládéhùn wa ni kán máa fún wa ní transformer tó máa fún wa níná ìgbà tán ò fún wa àwa la lọ rà fúnra wa wọn làwọn ò fún wa ní tar road àwa la mọ bá ń ṣe ń ṣe ọ̀nà wa ọ̀pọ̀lọpọ̀ tó fi dórí omi but bí náà ṣe ń wá ìgbà tí nepa tí Nàìjíríà ń rí bákan láti ìgbà kan tí náà ò déédéé ọ̀pọ̀ wa láti ra generator ọ̀pọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ yẹn torí ń gbé yẹn bá gbaṣẹ́ níṣẹ́ tí nepa ò fún wa níná tó dẹ̀ lásìkò tó dá fún eníṣẹ́ eníṣẹ́ ò ní fẹ́ gbọ́ pé iná ni ò sí ó mú kápọ̀ wa ra jẹnẹrétọ̀ gbogbo àwọn ọmọ tá à ń wí gbogbo àwọn ọ̀gá wọn iná ní jẹnẹrétọ̀ kan fi ń ṣiṣẹ́ wọn. The furniture market is not without its challenges. The unavailability of raw materials and the constant lack of power supply does not just affect the furniture industry, but the Nigerian manufacturing industry as a whole. Challenges pọ̀ gan-an níbi iṣẹ́ yìí ìgbà míì wà tó yẹ pé iná máa disturb wa àní ríná ṣiṣẹ́ jẹnẹrétọ̀ dàdẹ̀ ń lò kò powerful bí iná ó ti yé yín so àwọn challenges tá a máa ń face a máa ń dojú kọ lórí iṣẹ́ nìyẹn so táwọn oníṣẹ́ bá dẹ̀ lọ́wọ́ fẹ́ gbéṣẹ́ kò dẹ̀ sí nǹkan tá a lè ṣojú pé ká wá miss láti fi parí iṣẹ́ yẹn iná jẹnẹrétọ̀ náà la lè lò. nípa bá a ṣe ń sanwó gẹ́gẹ́ bí olórí àtìgbìmọ̀ ẹni bá ti múná nínú wọn torí gbogbo wọn kọ́ ló ń loná ìbá àwọn tó ń loná nínú wọn àti ní levy tí a fi wọ́n sí orí ẹ̀ wọ́n dẹ̀ ti mọ̀ páwọn láti sanwó yẹn a tún wá ṣe débi pé ìjọba ní ká máa lọlé láago mẹ́fà tá a bá lọlé tán àwọn ìgbìmọ̀ kan wà tí a ṣèètì kalẹ̀ hàn tó bí hàn mẹ́jọ àwọn yẹn ò ní lọlé láago mẹ́fà wọ́n á yí ká gbogbo ọjà a dẹ̀ ṣe àwọn ṣúwìsì kan síta tó yẹ pé òun ló control gbogbo nǹkan téèyàn ń lò ní workshop ẹ̀ tó ní on and off so àwọn gbìmọ̀ tí wọ́n máa patrol yẹn gbogbo nǹkan tí fuse tán ṣe síta yẹn tó ti ní on and off yẹn ìyẹn náà máa wò wọ́n bá ti rẹ́ni tó gbàgbé tiẹ̀ nígbà tó ń lọ lé ó wà ní on nígbà tó ń lọ bóyá ó pẹ́ kó tó palẹ̀ mọ́ wá ń sáré jáde lọ pé kí gbìmọ̀ ọjà má mú òun kò rántí pa àwọn ìgbìmọ̀ mẹ́fà mẹ́jọ yẹn ọ̀nà máa lọ wọ́n máa pa àwọn èèyàn kúrò lọ́jà nìkan bíi 20 or 6:30 yóòjúmọ́ dẹ̀ nìyẹn àfijọ́ Sunday nìkan tá a bá wá yóòjúmọ́ là ń ṣe yẹn gbogbo wọn yẹn náà ní tó ti ṣe wá rí ó jẹ́ ká gbẹ́ bùrú ọ̀rọ̀ kámọ̀bàrógun iná mọ́ ni a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run láti ìgbà náà ti pé bóyá èèyàn dẹ̀ ń jalè ò jalè a lè pọ̀ tó yìí kámọ̀mọ̀ rí ọmọ ẹ̀yìn méjìlá péré ni Jésù ní tí Júdásì ẹyọ kan ya nǹkan mọ́ lọ́wọ́ ká máa sọ bá a ṣe pọ̀ tó yìí bá a bá tiẹ̀ wá gbúrò orú ẹ̀ àwọn olè pé kọ́mọṣẹ́ ó jí bọ́ọ̀dù ọ̀gá kó jí ṣó tàbí kó tọwọ́ bọ àpò ọ̀gá àbí wọ́n fi fóònù síbì kan ó wobí kò réèyàn kankan ó mú irú àwọn olè bẹ́ẹ̀ ni tán bá rẹ̀ ti lè mú lọ́sàn-án bẹ́ẹ̀ tán mú wá kò sí rẹ̀ lóru torí àwa ò sí lọ́jà mọ́ ọ̀dẹ́dẹ̀ ti wà but lọ́sàn-án tán bá ti mú wá bẹ́ẹ̀ yẹn á pe àwọn ọmọ ìgbìmọ̀ òfin ti wà bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé èèyàn gbọ́dọ̀ mutí lọ́jà wa ń bì èèyàn gbọ́dọ̀ jalè èèyàn dẹ̀ gbọ́dọ̀ jà so ẹni bá ti jalè òwe tá a sátá máa ń dá fún ni pé ó ti di irú ẹ̀ kalẹ̀ ó ti fòṣù kálẹ̀ rí kẹgbẹ́ ó kàn gbèrú ká sì síta ni ẹni bá ti jalè ń lọ ni bẹ́ẹ̀ lẹ́ni ó bá mutí. The sector needs to be empowered because it has a great potential to provide not just employment but contributor to internal revenue for the country.